legislative arms ti won wa nbi abi ti won si nbi eyin represent gbogbo e ta ba je ti ri yin ati ri gbogbo yoku a ni bele mo Allahu akbar Olorun ko ba wa protein ko pelu amen mo ki awon ti won wa n judiciary o be latori grand cardio alkali Abdul Qadir Ola Habibullah Allahu Ala ti o ja si pe asko won la wa yi awon ti won ti se saaju awon baba wa Justice Hambali awon baba wa Justice Harun Habibullah Allahu Ala afi dori awon baba wa Justice S.O. Muhammad ti o ja si pe awon na ni chairman ijoku yi ti molidi oto ni chairman ijira ti ijira won pe mi o le wa ti se pe mi mo ko mi fe wa ama awon zuruf awon responsibilities e po gan on lo ko di mi lowo ti o je le wa ama mo wa na mo fi ohun mi ranse mo si fa awon eyan ranse eyin mo ko toro gafara abe Latokedele awon ti won ti feyinti ama ti won o se ore won ti won kan feyinti gege bi eto ijoba mo ki won saaju mo ki awon baba wa imam agba Allahu hayatahu ti baba imam mali imam gambari baba janasi Allahu hayatahu rabbana wa dawlatahu gbogbo won na ni mo ki mo fi ti won mo fi ti gbogbo awon anfa parapata mo ki awon baba wa ni masigba Allahu hayatahu Olorun ko je ka ri won pe amen emi gbogun ata lafia ara ko Olorun ko ba jogun esun won amen enu albarka awon ko Olorun fun wa amen Dari albarka awon lope amen ola ya nabi sallallahu alaihi wasallam mo ti baba sheikh malami adam allah hayatahu sheikh mo ti baba wa mufti sheikh adam allah hayatahu ko lon ko ba mi ki gbogbo won pa amen wa tara be mo ki awon iya wa mo ki awon iya wa alasalaju ti won pe sibi e dakun mo okan mi n sare kaakiri naa ni ke toju mi le ta mo ki awon gbogbo awon balogun parapata latori balogun agba balogun balogun alanamu balogun ajikobi balogun gambari balogun fulani gbogbo won naa mo ki Olorun ko ba mi ki enikankan wa amen assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh oro opo mo ki gbogbo awon loba loba parapata mo ti fi baba oba ilu Ilorin ki won mo ki gbogbo awon loba loba mo ki won egba ti won pe mi fun program yi emi a ma fe in ti o guide sorosoro ibi ti o soro lo ni igba ti a gbe railway sori agbẹrin e to ba ti ye kuro lori e yoo denu kole ni oto lati ju oro le fun eni to fe soro ba gbogbo olu soro o ni bukata si pan fun ni ojukun na bi to fe rin ti o ni ma so tinu are ojukun na bi to fe rin yen
onyo funi lana titana lati rin lori bi ti won ba fe ko rin ora nabi po sallallahu alaihi wasallam oje nabi la fe se baba tenu bora nabi be yan ba so lodidi odun kan gba ko ko le ri so tan sallallahu alaihi wasallam to bi pupo en ti won wa fun mi loju pon na bi ti won fe tin soro si na ni kini hati islam ko si banisepo laarin muslimi ati eni ti se muslimi allah yafta alay le ta se pe on ni a mu egbe kan afara kan ninu imoye afara to wa lara nabi to si wa lara eko sallallahu alaihi wasallam ko wa to nje eko islam bolo ti fe tari o a mu mi so ri pe ka to kokko lo be e wa se se pe mo lidi anabi ni sallallahu alaihi wasallam asini anabi lo to biju sallallahu alaihi wasallam eni to gaju to lo n si pin kun gbogbo awon ojise sallallahu alaihi wasallam a mu mi so ri pe al fadilu taqa samahu rusulu Ladori Adam. Alayhi salatu wa salam. Ora nabi Adam an shesa won me ni. E yan mi lo ala yin jona. Do fi wa dori anabi Nuh. Alayhi salatu wa salam. Mursaluni. Eni aran she ni. O fi dori Musa. Alayhi salatu wa salam. Dori Isa. Alayhi salatu wa salam. O fi dori anabi Ibrahim shaa. Lori injila awon kan so pe injila o si mo e ta fi ran isa ohun ko lo wa mo e to ohun ko ri e ta ri lowo lowo nu ni ti won fi ti sodo re rahmatullah alquran ni lo fi ti sodo anabi muhammad sallallahu alaihi wasallam ma ja si pe omo eyan anabi ibrahim ati pare ati yosara mete ta to se ku laye yahudiya nasraniya ati islam walalku agbogbo awon ti won wa ni muslimi ni won islam lolohun fi ran won awon me eyan nabi musa islam ni ome eyan nabi isa islam ni ome eyan nabi muhammad sallallahu alaihi wasallam tori pe awon meteta won yi afi won ti sara ibrahim ni ta masi baba agbagbo lodo kristeni yo ipe baba agbagbo nu lodo ju yo ipe baba agbagbo nu lodo awa muslimi islam anabi na fi ye wa ipe alquran fi ye wa alquran lo so anabi ti eko ipe min la ta bi kuma audhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim audhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول عليكم شهيدا وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى tọlọrun ba ṣàlẹṣà ọlọrun ba ṣàlẹṣà ibrahima ojúpọ̀nà babańlá baba ibrahima
وسماكم المسلمين من قبل وفي هذا أسلم قال أسلمت لرب العالمين ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين يوم بنو عوانير إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين On lo pe yin muslimi lo pe gbogbo eni to ba tele ilana ni muslimi so Musa o tele bi kankan ilana baba nla baba re Ibrahim lo tele anabi Isa o tele bi kankan ko mu kankan mi wa ilana baba nla baba re Ibrahim lo tele anabi Muhammad sallallahu alaihi wasallam wa afilana baba nla baba re Ibrahim la nabi bi so yi pe مثلي أبجوه مي ومثل الأنبياء كمثل الأنبياء من قبلي وده جابي أبجوه عن النبي تشاجو كمثل الذي بنى بيتا أبجوه مي جو أبجوه ني تون قيلي أبجوه إسلامي وده أبجوه ملي ملي توا ملي وشيده وتجوه وكن الدوروا وجعل الناس يتوف حوله o wa fa mi yan le ki won ma ro kirita ile na titi tan gogo won ro kirita won so yi pe bawo ni leyi se re wa to bawo ni gogo e se ri ko ba re wa ju bayi lo illa mudi ala binajin aya fi aye block kan nbe ti o je kile na re wa tan wa ana tilka labina emi ni block kan lo ku sallallahu alaihi wasallam to so ile do didi yo je muslimi atun fe lebo leyun ni awon osi won nu oro ah ni da kan se telu won ama amete tai to ya pe ise kan na ni gogo won gbe dani won waye wa tun aye se won waye wa tun idomeni yen se arabi isa alayhi salatu wassalam ma pe juwe Liberator, won ma pe juwe Musa o liberate ba ni Israela Olorun si fun lawon ofin ofin mewe wa o ni Isa deba to ni emi o wa lati pa ofin bi ki se lati mu ise so Isa o mu kankan tuntun mi wa afin ti Musa mu wa gbogbo a wa pari e soda nabi ola so mu sallallahu alaihi wasallam Ibrahim ani o ma be lara nabi muhammad sallallahu alaihi wasallam gbogbo ola ije giga ije eyan pipe gbogbo awon nabi kokan yen ikokan ni won mu nbe gbogbo olorun wa pari sara nabi alifadilu taqasabahu rusulu alifadilu taqasabahu rusulu walikullu bi ahmad muqtabilu walikullu bi Ọlá òjíṣẹ́ kọ̀ọ̀kan ló mú ọlá kọ̀ọ̀kan dání. Ọlọ́run bá Musa sọ̀rọ̀ lókè lórí ilẹ̀ túrì sí iná. Ọlá kan ni oníwà kálẹ̀mọ̀ lọ́hùn Musa tẹ́kìlímà. Òun bá Musa sọ̀rọ̀ ní sísọ̀rọ̀ tààrà ni. Ọlá kan ni tí ò bá ẹnì kankan sọ̀rọ̀ ọrú ẹ̀ náà àwọn ànẹ́bí tó ti ṣáájú àtàwọn tó dé lẹ́yìn ẹ̀.
Ayafa Nebu Muhammad. Sallallahu alayhi wa sallam. Olorun o ti e wa sori turi si na kan wa ba nabi. O pe a nabi gun sama lo ni. Pe wa ba mi lalejo. Fakana qosa Fakana qoma ko seyin adina. Olorun welcome gege bi alejo. Alejo pataki. Silatul ardi bis sama. Olorun so o mu ile o gbe wa soke o ma nabi kuro lori ile gbe wa soke latodo are asofo ni ko si fe ni kankan ohun ni olorun fi ran nse si Musa nlele oni ta nabi wa kini sallallahu alaihi wasallam la in qabalta la muzata lan tarani bima kasaba al fuadu fahimta ma'anan bolo nse pe anabi sodo ni o ba soro o gba lalejo anabi mu isa alayhi salatu wassalam o wa ma ji oku amo o ki so oku to ti ku lepete o oku oforo ni Oda ya si pe iyen la npe mu jiza to gaju ti Isaiah ju be lo Allahu Akbar tori Isaiah arin awon oku to ti kegun to ti degun ni won ju si gbogbo awon egun ni si dide pada Allahu Akbar ama anna Muhammad sallallahu alaihi wasallam olohun ye awon ori to ti ku oku en to ti ku ki se en to ti ku loku eni to ba ku la ka e ti o lopolo ti o ni mimo o nlo ni ku akhu ka isa da maitan faqama lahu akhu ka isa da maitan anabi isa o pe oku lazarus faqama lahu da amaitan ko so pe amwaj ayyakumullah da amaitan faqama lahu fa anta alayta ajala min al umami wa anta alayta ajala min al umami ay my generations ni wa nabi ye sallallahu alayhi wa sallam ay my generations imtan nabi mu wa ton jal qurani lawon me yin en lo fi ko won ni won fi won gba lodo re ohun lo ye Cordoba Allahu Akbar ni Spain to asi pe in dochi mbembe ibe ni west ti pa mi mo Allahu Akbar en ba ti won pade ni ogun crusade war al hurub salibiyya to asi pe hamlat makkah lani ibe la won ti gba mi mo pade ti won ba n soro Oxford ibe akdamul jami'ati Cordoba julo Allahu Akbar jami'atu zaytuna julo Allahu Akbar jami'atu al-azhar julo Allahu Akbar kin lo ye awon kin lo nye mimo bi aflatun ba n soro ti plato n soro ti aristo n soro gbogbo awon won yi oni mimo ni won falasifa ni won ìgbàtà nẹ́bì dé sọlọ́lọ́wọ́ lẹ́yìn ọ̀sánlọ́mọ̀ àwọn ọmọ kéwà nẹ́bì àwọn ọmọ èèyàn nẹ́bì bí bọ́nà ara bí bọ́n sí iná bọ́n rúṣdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ni wọ́n tún fìlọ́sọ́fì ṣe tí róòpù gbà látọ̀dọ̀ wọn tí róòpù bá gbà látọ̀dọ̀ wọn ni róòpù onílajú róòpù ń wà nú ẹni tí sóòyàn rọ tó ń sóòyàn kọ́ ipe ori n fọ wọn a ma n pa medicine wọn ma wa fi bayi ipe ori to n fọ ni kiki n kan ma fi ko ma fi kori le lọ. Akọkọ ẹni tó kọkọ ṣe tìṣáàfù wípé ká la yẹn lábẹ ká sì ran padà bó sì náà ni níbi medicine nínú tíra ẹ sínú ìwé ẹ tó ń pè ní àṣìfà Europe lo títí di 19th century.
ọmọ ẹ̀yà nẹ́bì ni. Sallallahu alayhi wa sallam. Sọ ẹni tí wọ́n bá yẹ pẹ̀lú ọ̀rọ̀ medicine bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé yàtọ̀ sí wọn ṣe jẹ́ ó kú bẹ̀ lé yóò wá kú kán tó jí. Allahu akbar. Àwọn ọmọ ẹ̀yà nẹ́bì ni. Alifọ́dí ló ń takọ. Sallallahu alayhi wa sallam. Anabi ni iroyin en be ninu atawra. Anabi ni saroyin wi pe o nbo wa. Ti gbogbo Christian ti won ba gba yi pe Sam Solomon abi kini Sam ti David to nwi ibe lo ti prophesy si anabi Isa as gbogbo nso sele si Isaiah wa prophesy fun gbogbo bani Israel ai pe anabi Muhammad a za iwe a gba ise lodo yin a fi fun awon lowo nu Isaiah yemi ha bible ni amo wa be a gba ise yi lodo eyin bani Israel a fi fun awon omo iya yin ẹni tá a gbé iṣẹ́ náà fún aláìmọ́kọ mọ́ọ́kà ni a wà á gbé ìwé fún wípé ká yóò sì máa sọ pé èmi ò mọ́ọ́kà. Allahu akbar. Ẹ lọ wọnú Isaiah wà ń bẹ̀ dáadáa. Allahu akbar alaikum. Pé ká èmi ò mọ́ọ́kà èsì tí ó máa fọ̀ fún wọn nù. Ẹni tá a fẹ́ fi iṣẹ́ náà rán nù. Kí ló ṣẹlẹ̀ sáà nẹ́bí? Sallallahu alayhi wa sallam. Ẹgbà tó wà ní Garu Hira tí màláìka yọ sí in to koko wi fun ni pe ikra ka ma ana bi qari oni mi o ma ka sallallahu alaihi wa sallam ma ana bi qari yo fa yo gbo mara yo wo mara yo tujule yo wo mara yo tujule sallallahu alaihi wa sallam o la koko sura awwal ma nazala min alquran alkarim ikra اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم النبي وعدي صلى الله عليه وسلم النبي ساسو يبي مني اورو بوبو لاتي با يسو ṣùgbọ́n tí àsìkò náà bá dé tí ẹ̀mí ìtùnú náà bá dé òun ó máa yìn mí lógo yóò sì máa pọ́n mi lé alọ́wọ́nú jọ́nà àbíbo ni. Sọ àlẹ́ Muhammadé. Sallallahu alayhi wa sallam. Ẹni tí Báíbúlù ròyìn ẹ̀ ó fi ròyìn ẹ̀ ẹni tí ò fi ròyìn ìyá rẹ̀ Máríàmù Àlùkùránì ròyìn. Kódé èyí tó burú jù ló anú Bible wípé ńgbà tí ànẹ́bí Isa tó sọ omi di ọtí wáìnì tí wọ́n wá mu tán tí wọ́n ṣe gbogbo ẹ̀ tó ń jẹ tán ìyá ẹ̀ wá lọ bá ìyá ẹ̀ wá ní pé oúnjẹ ti tán ṣe kíní fún wọn ní bá ṣe kíní sí mírékù rẹ kó oúnjẹ tún lè kárí lọ́ a sọ fún inú gẹ̀ẹ́sì ló máa ta this woman ufin ni wú yẹn. Ofin sure ìwọ obìnrin yìí so kọ́ pé ìyá ẹ̀ ní ìwọ obìnrin yìí gbólóhùn àbùkù ni tó wà nù báìbù tí gbogbo kálukú sì máa kà àmọ́ náà alukurani ó sọ fún un wípé wájà alẹ́ ní ìmú baraka àìyàn máa ń tún wájà alẹ́ ní. Kọ́lá ẹni abúlé aláyé àtọ́ ni àkìtọ́. Wa salamu alayya yawma wulidtu wa yawma amut
شمي لما لا باكوسي شمي لومري وبرم والدتي عمري تيغو بيلنو تيغو بيلنو ولم يجعلني جبارا شقيا شمي لما بوكو شمي لما جني نبا فاو بي مي ايي وو لو تويون ني الله اكبر apele wo lo to yen awon apele won yi alqurani wa so alqurani o daruko eni kan lobirin ri lato kedele maryama ni kan lo daruko e imratu fulan lo ma wi imratu imrana imratu firaun imratu imrata luti imrani o pe won awon maryama ni kan lo laruko ma lori lo daruko e o si fun lo di chapter kan bako ke lo fe ki eni to ba jomo leyin kristana nabi isa to fi wa binu wi ko won fe ri musulumi abi won o ti e fe gboro anabi sallallahu alaihi wasallam ko si di fun ama fa oni amziya oni yahsudul awwalul akhira فهذا من شيمة القدماء يا صدق يا صدق الاخير اول الاخير فهذا من شيمة القدماء awon to ba saju ni won fe re ni to nbo leyin lo to si ni te an ba wo 80 odun 5 6 lo ti koja ka nabi to de sallallahu alaihi wasallam nabi musa isa to fi saju an nabi ama ko gboro de bi ta wa rira wa ta ma ko rira ara wa alqurani je oye wa islam je ko ye wa ipe an nabi isa o wa nu an nabi ta gbadagba gbo agbo ta gbodo gbagbo baba gbagbo imo ni o pe allah allah ta ba gbagbo imo ni o pe alquran wa fi ko wa o si je ka mo be gbogbo muslimi ti o ba fe ri kristeni ti o fe ba won se ki so mo leyan nabi sallallahu alaihi wasallam gbogbo muslimi to ba lu won ni ba ju se elesin anabi musa ko so mo leyan nabi sallallahu alaihi wasallam alquran lo fi ye wa bi pe قل آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون قل آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأصباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى to sodale fa nabi isa ti musa wan nabiyun nabi musa ju la dodo olorun ba la nu ba ri ku baina adin min ya asiya to se ni kan wa wanano la muslimo olorun yen la pa ko la nje musulumi fun so eleyi le ko wa ninu islam eleyi ni eko ti islam ko wa so ofbodo je ka ma ni ataayushu silmi laarin ara wa ta gbegbe alaafia kristen o le lohun fe pa juwo re o wo olohun bi juwo ani allah akbar kristen o le juwo le so pe o fe pa christianity o wo olohun ko wa ni awon mejeji o le so pe awon o fe ri islam ati muslimi o wo olohun ta olohun kan ti islam wa ni bẹ́ẹ̀ làwa ní ò lè sọ pé a fẹ́ pa wọ́n rún láyé lára kòrọ̀rùn wọ̀lẹ́ òṣà àrọ̀ búkà lẹ́ṣà aláǹsà ọmọdé wàhídàdàn wàlẹ́ ẹ̀ṣà lónà mọ̀ṣẹ̀lì fíìmù
ولذلك خلقهم وتم جنة ربك لعن جهنم جنة والناس أجمعين أفكا ولوكا أمين ولوكا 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 ama eni ye ke ni gbo enu yo ma se para won tori e na la se da yin ki diversity yen le wa ke le celebrate unity in diversity so te ba celebrate unity e celebrate diversity in unity e celebrate unity in diversity te ba lo meje te ba lo aye oni rorun awa elesin la je kaye gbadun awa elesin Nigeria to ndaru ya awa elesin Allahu akbar awa elesin so odo awa elesin eyi ti awon baba wa ni ma si bawi mo faramo o amake to sadua adua ko lo ko won kan awon na so pe ma je mu adua o wa so inu ma je mu adua ni ta koko tele tolohun Allahu akbar. Seri owo lo da gugu ele. Agbola fun materialism ju spiritualism lo. Atelesin muslimi, atelesin christian. Morality ta pishida. Ko si morality. Awon baba wa imam Mali, on se tira, on se written morality in Islam, in Sunnah. Moa ambe, moa sombe, be morality. Conscience, lo koko dano na, lo koko bua, lo koko bua lesi. Kosi domi uhuma. Eh? Kosi domi uhuma, domi uhula lo afukudan. Awa fakidu abdomir. Allah. Domiru nye ete abani conscience. Conscience ni o ma guide ye. But what is your conscience ille? To fi conscience, to fi o kan mi leke conscience. To fi material le yo bo conscience e lo juni ko. Ni je ki conscience ille lan. So aso wo di olong. Ijo ti esin o jo still ri bayi ta gbesin kankan ri ni kankan aye la lafia ba we yan ba pate sita koni duro nbe o ti o so ye to mu so to nse kini e to ba de be o mu lo si fowo e sibe enikan oni ji leru enikan oni ji lowo amele ni Onga to ba duro tojo e won reji lati gbe. O si conscience mo. So afikile kewu ati ile eko ati mashalashi ati church ka pada si rire conscience ka pada si real spiritualism ju materialism lo. In daughter back by the bed. I should be rude. I need to catch a shadua. And my dua tell long since he can't call Kenny. While line as him along over, no bathroom. What's your chiba? Amen. A man showed Jackie at Dua, she said, only show over. In the law, and I will get you, man, before me. Abayi ra pada an paro change aro pe Buhari lo ma change wa tikaluko ba change lodo are slogan yen tikaluko ba change lowo are koni ri change kankan abaje debe ti corruption baje debe corruption bere lati ile eko lati church lati mosque so a se wa si ti awon eyan fi le yi pada retial kiama so ni church a preach prosperity
Say that I never be his heart preaching here. Salaam. It was preaching, go ahead. I have been saying like you are for you, Lord. In the two chick, Pulo chick, Bello. Go send to the lama. I le lama, Timon, le la, la, Christian, is a result to see Uncle Hospital. And Logan, and Logan, I won't need a miracle bunny. Go back to a miracle any. Any call hospital. I thought I actually did it. Very good did it. Coloria, I want you a paradise. Go be what you did. Real miracle, but it's a stage meeting. So I want come and eat our son. I'm just gonna be such a lola. I'll cry in the cash of Moses. I told him, she could choose my belo berry. Damn, I'm still a day now for far, but full of Moses. I'm not going to be able to do it. La fin Bouddha fini d'amati la naïna va voir quand tu connais la moujizate. Mais la moujizate, tu vas la monter de moi. On va la rinwa. Oh, à Bori Bobo, moujizato, Koutori, à Papa Moussa, au Tilon, d'Oti Moussa, tu connais Papa, au Chichema. On est quand la fou. Ah, femme, elle domine l'aigne. Isa, Kouwo, à Détessin. Ko la ju afoju ko je ogudi de o ni kan la fun a fun elomi leyen Anab Muhammad sallallahu alaihi wasallam e gba to de pelu alquran alquran yen lo seku lodo wa nisin to tayo mujiza gbogbo soro soro an ba soro lo soro bo won a le soro to alquran ayatu haqqin ayatu haqqin min ar-rahman muhdathatun min ar-rahman muhdathatun O shele gba Odi ma so se fatu ma so bibili kidami Odi ma so se fatu ma so bibili kidami Isopo to nbe lara pe oro Olorun ni Olorun si je kodimun to nje muhdas Ya so po yen le po mara won ti o se ja Allahu akbar Teyin o le ya lo toto oro Olorun ni لو سيرت به الجبال او قطعت به الارض او كلم به الموتى بل لله الامر جميعا قلنا القران سيتو ني داو الله اكبر ضروره الله ني بورو ايان لاسان با نسيسه لارا ايدي تي او سوبي تي او سورو سي تي او ني كو ووي تي او سي ووي كي لورو الله ني سيسه بي سي الله اكبر اما انبا تي ماني وا تي له تي سوبو وا بيلو الله تي له او جا كوا نا له O je koro ni ma sise tara mo. Allahu akbar. Islam a muslimi a ni kan kan la se ba kiri Christian ja. Christian o si ni kan kan lati ba wa ja. Ju o be ni ju. En ti Islam se fun yin dota net Muhammad sallallahu alaihi wasallam. En wa to gbe da wa lo si Taif. Awon keferi toifu won ri se lati maka yi pe e ma jo dodo yin o e de awon mo yin si ele won a de awon mo kekeke si won wa be si le loko sallallahu alaihi wasallam won le loko si ojukun e fin seje awon Christian meji ti won wa ni toifu awon ni won lo ba nbi to feyin ti si to to doko si to n sadua ni pe اللهم اشكو اليك ضعف قوتي وقله حيلتي وهواني على الناس يا ارحم الراحمين الهي الى من تكلني الى صديق بعيد يتجاهمني او الى عدو ملكته امري ان لم يكن بك غضب علي فلا ابالي ولكن عافيتك هي عوصاني اعوذ بنور وجهك الذي اشرقت له الظلمات وصلح عليه أمر الدنيا والآخرة
من أن ينزل بي غضبك أو يحل علي سخطك لك العتب حتى ترضى ولا حول ولا قوة إلا بالله صلى الله عليه وسلم تاني وفاش في مين لفو تاني وفاش كتبه شيء أوريك تيو مهي مني كن كتبه أبي أوتا شيء أوتون لمي أما شيء أولون بابين صلى الله عليه Adwa ta lebi nse bi to ti fe yin ti di dabidun to wo kale lawon christian meji wa ba o agbe eso inabua o wa nba nu ojugun ese re to nse jeni o wa so fun bi at-taif lam ta'ud makanan aminan taif to wa iko nse lu to le fokan ba le se o oya tete ya kuro Christian ni won ma yi pe anabi ni sallallahu alaihi wasallam kilo se ta wa Christian ni ni ta le wo yen pelu nkan to wa nu we wa ta embrace ara wa be che igba islam te jun ama ka ma persecute ara wa Allahu akbar ah so ibe dandan ta gba funra wa anabi se be awon Christian se be fa anabi sallallahu alaihi wasallam anabi wa madina awon Christian ni Najran wa ma wa ba anabi se conference ninu mashalashi re madina asko esi josi won wa to anabi wa so e bo si corner nbe ni e ki esi josi ninu mashalashi anabi ni won ti se josi won sallallahu alaihi wasallam awon muslimin ni tan pera ni alu sunna sunna yun ni kilo se ta ki tele ru sunna be sallallahu alaihi wa sallam sa ni plan laye so ba muslimi laye na muslimi ti o sinu oro ti e ti khilaf oro ba se laarin already lati pa so on la fe wi ni to lo ba se yen fun muslimi egbe kilo fe se fun christian iyen be nijo ti awon crusaders ti won bere si ja philistine logun won dide lati europe lati britain won dide lati germany won dide lati france won dide lati gbogbo le europe yen to loba gbogbo awon ba won ni won dide kaluku wa hamla kokan oni won wa ile philistine ni won fe gba lodo awon muslimi labe kuro labe dawla islamia igbe ilu yen ilu anabi musa anabi isa ni anabi musa na lobe ama won ko ni kin won fe yin won boju ni gbogbo eni to mo npa crusade war lo mo igbe won fe se boju ni won fe je oro be tori pe ibe ni ze itunu po si lo po ju si Allahu akbar awon kan robe den won fe wa in control awon to ba nse haji sile philistine so won lo be betel maqdis wo kan ma gba owo sakole lodo won won fe ki be si abe mustamarat won labe colony won won wa de won pa awon eyan won pa awon opolopo kini won le awon eyan le won gba jenipan hamla akoko odide ikeji odide iketa dori ikokanla ikokanla e won ti wo aka ohun lo Louis ti France ohun lo lead ogun yen e gensi geni Salahuddin Ayubi ohun lo face e ohun lo Olorun fi pe ko win ni e Allahu akbar kini se aru Salahuddin Ayubi ni pe ad-dinu lillah olorun lo lesin wala ardu lil jami seri ile yi gogo ati christian ati muslim ati ju lati joni
adinu lilla olohun lo lesin esin tolohun ni ki sesin o wa se be o gba o le won muslimi christian jew won wa n be labe abo islam ti islam n da abo won ti ru abo be o saju ri allahu akbar so fi lo sin wa labe jew wa labe abo islam ti won gbadun ru e labe ijoba kan ri Christian nu wa labe ijoba Islam ti won gbadun ru e labe ijoba kan ri ki lo se wa awa elesin Nigeria ta jiru emi be ka fi bara wa lo ta si pe ti nkan kan ba sele a ma wa abuku muslimi abuku Islam lara nkan to sele iru e discipline ti o si mo.